Excellency, ibi ni bàbá ìjókòó sí tó sọ pé ẹ máa tẹ APC, ẹ máa tẹ APC, ẹ máa tẹ APC. It's one in the town. Excellency, ó ti ṣẹlẹ̀ báyìí. Tá mọ̀ pé Ọlọ́run túṣìírí wọn. Ṣé mọ̀ pé àwọn tó ti kú, wọ́n ti tún kú báyìí. Ẹ wo gbogbo àwọn ọba Ìkọ̀lé local government tó jókòó. Ìgbà tó bá ti pa àwọn ọba, kí ni tí àwa ìpẹ́? Excellency, àwọn bòróró wọn ò tiẹ̀ já gbádùn bí. Ìpakúpa náà pa àwọn èèyàn wá. Bọ́dẹ̀ mọ́ ká ṣe é ṣe fún yín lórúkọ Jésù o. Ẹ wá báyìí a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má fi wá lẹ̀. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ibi tí bàbá ìbáṣẹ́dé díje yín, Excellency, ibi ni bàbá ìjókòó sí tó sọ pé ẹ máa tẹ APC, ẹ máa tẹ APC, ẹ máa tẹ APC. It's one in the town. Excellency, ó ti ṣẹlẹ̀ báyìí. Tá mọ̀ pé Ọlọ́run túṣìírí wọn. Ṣé mọ̀ pé àwọn tó ti kú, wọ́n ti tún kú báyìí. Ẹ wo gbogbo àwọn ọba Ìkọ̀lé local government tó jókòó. Ìgbà tó bá ti pa àwọn ọba, kí ni tí àwa ìpẹ́? Excellency, àwọn bòróró wọn ò tiẹ̀ já gbádùn bí. Ìpakúpa náà pa àwọn èèyàn wá. Bọ́dẹ̀ mọ́ ká ṣe é ṣe fún yín lórúkọ Jésù o. Ẹ wá báyìí a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má fi wá lẹ̀. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ibi tí bàbá ìbáṣẹ́dé